The movie, the Hollywood, Bollywood, and the Nollywood. Another big bang from OGD Pictures. Tade Ogidan, this is Wahala, Kunle, Family on Fire. Brimstone, hotter than the hottest. Alam, doke koke kon, abiyamare gurobi. Odogundo deji wahala fubu gwebi. Ofori tumi agba ikude, kasa. Calamity, brutality, Wahala, Kunle, Family on Fire. Written, produced, and directed by Tade Ogidan. Starring Shola Fusido, Iyawero, Shegun Arinzem, Shola Sobowale, Said Balogun, Kenny St. Brown, Simi Opeoluwa, Sharon Lillian, Felix Olobosore, Buki Amos, and many more. Marketed and distributed by the best market of the year 2013. Epsilon Movie Productions Limited, 480 Lane, Itumata, Lagos. Wahala, Kunle, Family on Fire. A Tade Ogidan presentation. You can't afford to miss this movie. Buy, watch, and bounce. Nkan nla kan bo sagole yin o. Madam Diarest. Ta ni baba omode yi? Baba meta, omo meta. Bẹ́ẹ̀ni. Kọ́lá mi fẹ́ nítorí ọmọ. Ẹni tó pè ní ọkọ rẹ̀. Kò í sọ kọ ẹ. Ṣé rí pé lérò kúkúrú ń bíọ́nú? Ọfẹ́ báyìí mi jẹ́ ni. Kádùnnú ni ọ̀gá tèmi fún inú rẹ̀ yìí. Nísìnyí mi ni ọ̀gá fún yín. Tẹ́ ò bá rè tọrọ. Ìbẹ̀rẹ̀ ní burúkú ni. Mi fi bíọ́dún mi ṣeré. Ejò torí Ọlọ́run. Ẹ má mẹ́nu ba bíọ́dún mi rárá. Ṣé bí Kọ́lá ló. Bá dúpọ̀ Bùkọ́lá lẹ́nu ilé àpá ẹ̀. Ẹ wá sẹ́wọ̀n di ilé ìgbádùn. Mi ìfẹ́ máa ń jọ lóko kọ́nu ilé o. Èmi ni wọ́n gbé sí tẹlifíṣọ̀n ní Nàìjíríà tó gbé ní kírínà. Màá pa ẹ dànù. Màá rí pé mo yẹbọ fún ẹ. Mo ti sọ fún mi ní ẹjọ́ tí mo rẹ fi bílẹ̀ pẹ̀lú wàhálà mi. Madam Diarest, eléyìí ti kọjá eré sinimá o. Gbogbo ilẹ̀ máa bá Tade Ogidan dá sílé yìí o. Madam Diarest.